Omodunmade gbéra iṣẹ́ ti yá ọmọ aláṣẹ jẹ́ owó màdé ọmọ aláṣẹ là Omodunmade àwa ni àwa náà kọ́ ọlọ́run ọba ọmọ ní. Àpìkẹ́ ọmọ Ṣógúnlẹ̀ ní ìṣẹ́jọ́ ìbìlò ní o ìyá mi dáadáa. Àṣeyí sẹ́mọ́dún ọdún ayọ̀ lẹ́ọ̀sì máa ṣe happy 80th birthday ẹ ò ní fi kú lókìkẹ́ ò ní fàìsàn ló gbà. Oúnjẹ ọmọ jiná lójú ilágbẹ̀rẹ̀ lẹ́dùn mare ìyọ̀bẹ̀ wọ́n ní jẹ nínú sáré. Àpìkẹ́ ooo. Òrékè lẹ́wọ̀ bí a mọ́tò rọ́tọ̀ bí a máa bọ̀ já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ẹ ò ní fi kú lókìkẹ́ ò ní fàìsàn ló gbà. Iṣẹ́ tẹ́ bá ṣe fúnra ilẹ̀ oúnjẹ àbùbùtán lomi òkun ọláyàn máa pọ̀ sí ni àbùbùtán lomi ọ̀sà ọláyàn máa pọ̀ sí ni àlékún owó àlékún ọmọ àlékún mi gígùn wa ikú tí ìṣẹ́bálẹ̀ wọ̀rọ̀. Àpìkẹ́ ooo ọmọ Ṣógúnlẹ̀ máa dọ́gọ̀dọ́gọ̀ máa yan fada ilé ló bá wò dédé ọ̀kọ́kọ́ ló bá wò dédé. Omodunmade AKEWI ní porí rẹ̀ wọn ò porí rẹ̀ síkú mọ́ni wọn ò porí rẹ̀ sáhùn wọn porí rẹ̀ sínú ire ògùn àìkú tí ìṣẹ́bálẹ̀ wọ̀rọ̀ nítorí ọgbọ́n ló ní ọgbọ́n títí lẹ́lẹ́. Ìyá mi dáadáa obì ló ní ẹbí kú dànù wò Àpìkẹ́ ooo èmi ò máa kiri yọ́bìyà ní kọ́ba ìrọ̀bà lọ́ládé. Ìyá mi dáadáa gbogbo ti New York City USA ń kọ́ ṣé wọ́n bẹ lọ́lọ́ fíyà rárá happy 80th birthday lágbàdo Olódùmarè ìjọba ẹ̀yin tẹ̀sẹ̀ èsì lẹ́ ó ṣe 90 lẹ́ ó ṣe 100 lágbàdo Olódùmarè ìjọba òjòjò wà ní sowó kàmálẹ̀ nọ́jà gbogbo ọmọ lóní kìí àtàwọn ọmọ wọn ní gàmá ẹ ti ṣèyí náà o Àpìkẹ́ o ọdún ayọ̀ lẹ́sì máa ṣe ọmọ wọn lẹ́gbẹ́ mọ́lísà ìjẹ́mbẹ́ sẹ́rí ọwọ́ dẹ́nulẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Àpìkẹ́ o ọmọ Ṣógúnlẹ̀ èrò ẹgbẹ́ mọ́lísà bí nìyẹn ọmọ gbòǹgbàgàlà lẹ́kẹ́jọ bí ọmọ àṣẹ́tìmú mi kíkan ìsàlóró wọn ti mọ́dún gbàgbà ẹgbẹ́ òun lọ ní fífòrò tí ń sẹ́tọ̀ yegunmọ́lú. Àpìkẹ́ ọmọ Ṣógúnlẹ̀ láti bẹ̀rẹ̀ jẹ́ kó máa gbọ́dún ẹnu mi ẹgbẹ́ òun lọ ní fífòrò tí ń sẹ́tọ̀ yegunmọ́lú. ọmọ aláàkẹ́ màjòjì lọ́fà màjọgbẹ̀rú màjọgbẹ̀kọ ẹrú ní sinmi ẹ̀kọ́ gbọ́dọ̀ sì nìyàn ọba márùn níbẹ̀ lóde ẹgbẹ́ alákẹ́. Àpìkẹ́ ooo ṣé máa pè é wọn lọ́lùbàrà wọba ni gbàgùrà ọba ọ̀sìnlẹ̀ olówó dùn alákẹ́gbàkọ́ ṣé bàbá ń bẹ lọ́la fíyà gara ẹ̀gbẹ́ lọ́mọ òsínlẹ̀kọ̀ palẹ̀kùdé ẹ̀gbẹ́ ọmọ òrùlà ṣèkà èèyàn tó bá ṣẹlẹ̀ sàn kó ní farare lọ èjì lọ́mọ dídì ogun lójú ogun mogun yẹn jọ mọ̀rọ̀ kankan mi ìdíjọjọ ó gbé fún bàbá yín ní pọ́pọ́ kàkà kí bàbá yín fọ̀rọ̀ wọn mi pẹlẹbẹ ogun nágbélé lọ́wọ́ ó tún yẹ lẹ́kẹ̀ta ẹ̀wẹ̀wẹ̀ mogun yẹn jọ mọ̀rọ̀ kankan mi ìdíjọjọ ó gbé fún bàbá yín ní pọ́pọ́.